Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ níbi gbogbo ibi tẹ́ bá ti ń gbọ́ mi. Orúkọ tèmi ni Samuel Adémọ́lá. Èmi ni ọmọ wa, ọmọ ẹkùn, ọmọ bùkúrẹ́mi, ìjẹ̀ṣà tí ò jòbì, ojúlòró. Èmi ni ọmọ odò àpọ̀nàdà. Èmi lọmọ atẹ́ni àtẹ̀ka, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Èmi lọmọ lóbì kan wọ̀ tiriwọ́. Èmi lọmọ lóbì kan wọ̀ tiriwọ̀. Èyí tí ó fẹ́ tẹni àwọ̀ sápò ẹni. Èyí tí ò fẹ́ tẹni àwọ̀ sínú igbó. Ọmọ ògèdèǹgbé agbógungbòrò adépọ̀npọ̀n lójú ogun. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa èdè Yorùbá. Nínú èdè Yorùbá yìí a máa ka ewì àkọmọlédè tí ẹni tó sì kọ ìwé torúkọ rẹ̀ jẹ́ Dèbò Awẹ́. Tó nínú ewì yìí a máa ka kí ni àlàáfíà rí. Àlàáfíà lògùn ọrọ̀. Ẹ̀bùrú ló yẹ ọba ìlú Ìbà, ìlú tí ń bẹ lẹ́bàá Ìkìrun. Àlàáfíà lògùn ọrọ̀. Ẹ̀bùrú ló yẹ ọba ìlú Ìbà, ìlú tí ń bẹ lẹ́bàá Ìkìrun. Mọ́ lè gbọ̀nà ẹ̀bùrú dọ́dọ̀ ẹ̀bùrú tí Ìbà ń bẹ nípínlẹ̀ Ọ̀ṣun, ìlú tá a ti bí alága Débísí Àmọ̀wó tó dolóògbé, àgbà ọ̀jẹ̀ nínú ẹgbẹ́ akọ́mọlédè àti àṣà Yorùbá, ìlú tí Ìbà gbayì ó gbẹ̀yẹ, ó lẹ́ni re, ó sì léèyàn pàtàkì. Àìsàn kan ń bẹ tí à ń pè ní ibà. Lára ẹ̀fọn ni kòkòrò ibà tí ń wọnú ẹ̀jẹ̀. Ibà ò ní ṣe mí ni ó ní ṣe ibà. Bí àìsàn ibà bá dé, òtútù àti ìgbóná, orí fífọ́ àti ara ríro, àwọn wọ̀nyí kì í gbẹ̀yìn. Ẹni ibà bá ń ṣe kì í gbádùn. Ibà pọ́njú kò dára lára. Ibà màléríà kò sunwọ̀n rárá. Ibà jẹ̀fun-jẹ̀dọ̀, táífọ̀dù burú jọjọ. Ọ̀gbẹ́ni Ògúnbà mú Ògúnbà, ó pa kòkòrò ibà tó ti wọnú ara rẹ̀. Ṣáká lára rẹ̀ dá. Àlàáfíà ṣáà lògùn ọrọ̀. Bẹ́ẹ̀ ni, àlàáfíà lògùn ọrọ̀. Torí tí a bá ní àlàáfíà, kò sí bá a ṣe lè ṣe àwọn nǹkan mìíràn. Tó ẹ yẹ ká ṣe àmójútó ara wa tí a bá ń ṣe àìsàn kan tàbí òmíràn. Ẹ má jẹ́ ká ṣàfira láti lọ rí dókítà wa fún ìlera tó péye. Àìsàn ní ṣe wá o, kò ní ṣe ẹnì kankan wa lágbára Elédùmarè. Tó ibi báyìí la máa gbẹnu pété lórí ètò yìí èdè Yorùbá. Tó oníyan ṣe ọlọ́bẹ̀ ṣe fẹ̀yìntẹ̀ fìfẹ́ bá wa jẹ́. Ẹ má gbàgbé láti wá wo fọ́nrán mi ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ká fi ayọ̀ ká tún fi pàdé. Orúkọ mi ò yípo padà. Orúkọ tèmi ni Samuel Adémọ́lá. Ká tún fi ayọ̀ ká tún fi pàdé. Ẹ má gbàgbé láti tẹ subscribe button lórí YouTube bẹ́ẹ̀ ṣe ń wò wá. Ẹ má gbàgbé láti subscribe. Ẹ má tún gbàgbé láti share sí ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ yín ojúmọ̀ yín láti jẹ́ kí àmúnà rẹ̀ kó tún dé ibi tí ó yẹ kó dé. Mo dúpẹ́ gidigidi náà wọ̀nyí bí ẹ ṣe ń bá wa bọ̀. Tó títí di ọjọ́ mẹ́jọ ká fi ayọ̀ ká fi pàdé. Èmi ni ó máa wá, ẹ̀yin ni ó máa bá. Tó ire kàbìtì.